ẹ ṣe mo dúpẹ́ o ọlọ́run á wà pẹ̀lú yín, ọlọ́run á dúró tì yín ní orúkọ Jésù. Ẹ ní dààmú lórí aya, ẹ ní dààmú lórí ọmọ, ẹ ní dààmú lórí ọkọ, gbogbo tó jẹ́ ti yín ọlọ́run á fi yín lọ́kàn balẹ̀. Mo dúpẹ́ gidigidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ràn mí lọ́wọ́. Àfọ́dù mi ò mọ̀ pé ọwọ́ tán ni wọ́n ní èèyàn lásán èèyàn. Woman being a spirit of woman being. Èèyàn lásán èèyàn o. Ọlọ́run nígbà tọ́rọ̀ yìí délẹ̀ báyìí, mo wá ń wo gbogbo àwọn fans. I don't know that we have fans like this. N ò mọ̀ bí a tiẹ̀ ní àfa. Mo wá tún lò lọ́kàn pé are these people are fans or they are ọmọ ìyá or ọmọ bàbá. Ọmọ ìyá wa ni o. Ọmọ ìyá wa. Ìyá ọmọ ìyá wa. In fact, we prove it. Àwọn òṣèré ń kọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo òṣèré pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Sórí n tí mo tẹ̀ tún wá rò ni pé àwọn èèyàn yìí ni wọ́n ṣe ilé yìí lójú ayé mi nígbà tí mo wà láyé. Lójú ayé mi tó mo bá kú gan-an Ọlọ́run ọba ọmọ tóbi o. Gbogbo àwọn tọ́rọ̀ mi ó dùn lé o. Tí wọ́n dẹ̀ ń dìde, tí wọ́n dẹ̀ ń fún mi báyìí. Ọlọ́run á wà pẹ̀lú ilé ẹtí ẹ̀ ní kú báyìí. Lágbára ọlọ́run gbogbo ò ní kúkú yà. Ní kúkú yà. Kí ni ìfẹ́ pa mi tán? Ó fẹ́ ráìsì bí wọ́n bá. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo òṣèré pátápátá. Ẹ impress mi o. Ọlọ́run ẹ jọ mi lójú. Torí pé nígbà tí kìnìún máa bẹ̀rẹ̀ tí àfọ́ọ̀dù rí tó gbé òun ló jẹ́ káwọn míì mọ̀ pé yes kìnìún yìí ń ṣẹlẹ̀. Ó dẹ̀ gbé sí gbogbo ayé wọ́n rí. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo òṣèré. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn Fúnkẹ́ Akíndélé. Fúnkẹ́ Akíndélé ó gbìyànjú Fúnkẹ́ ṣe o. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ kinní kan fún wa. Lójú gbogbo ayé ni mo wà yìí. Mi ò ní parọ́. Ó ṣe ó dùn mọ́ mi. Ó dẹ̀ wú mi lórí dáadáa. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ oríṣiríṣi tí mo wá ń gbọ́ káàkiri pẹ̀lú bọ́mọ ẹ bó ṣe gbìyànjú tó náà. Àwọn kan wá lọ gbé tábàtà ṣe wá ní ẹ wọ́n ní Fúnkẹ́ ó ra lé fún mi. Fúnkẹ́ kọ́lé mo ti kó lọ síbẹ̀. Fúnkẹ́ kan fẹ̀ tẹ́lẹ̀ lónìí. Mo bá lọ sí ibì kan. Mo bá ń bọ̀ lọ́nà abúlé ẹ̀gbà. Àwọn homeboys èmi nípò ọlọ́mọta. Àwọn àwọn homeboys ẹ bá ní bàbá ìdílé bi à ń bọ̀ nílé yẹn o. Ilé tí Fúnkẹ́ rà fún yín à ń bọ̀ nbẹ̀ o. Èmi mo wá sọ fún gbogbo wa lónìí. Fúnkẹ́ kúralé fún mi o. Fúnkẹ́ kì í ṣe pé ó kọ́lé ó gbé mi sínú ẹ̀. Nígbà tí ọ̀rọ̀ yìí délẹ̀ àfọ́ọ̀dù tó léǹkì ọ̀rọ̀ yẹn tó jẹ́ kí Fúnkẹ́ Akíndélé kó mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣe mí. A wá rò pé kí làwọn lè fi ràn mí lọ́wọ́. Ní Fúnkẹ́ wá ní bàbá ajílẹ̀ bi kí n kúrò níbi tí omi ti ń dà mí láàmú yẹn. Torí kí nìyẹn ó máa ń jẹ́ kí BP mi kó ráìsì tí mo máa ń sì. Ó wá ní kí n kúrò ńbẹ̀. Ẹni tó bá ní kí èrè rẹ̀ kúrò yóò ṣe àwọn nǹkan kan tó kú rẹ̀ ló bá ní kí n lọ tráì ilé tí màá rẹ́ǹtì títí tí òjò yìí tó máa fi dá lọ́lọ́ àdìjọ ìgbẹ́ bí pé kí n kó kúrò ńbẹ̀. Wọ́n á ní báwo la ṣe máa ṣe. Ó wá ní kí n lọ wá ilé ẹ̀ kí n sọ iye tí n bá máa rí sí. Gbà tí mo dẹ̀ rí ilé lóòótọ́ mo sọ fún pé iye báyìí ni o. Ó dẹ̀ mú owó yẹn. Ó dẹ̀ kó fún mi. Ó gbé yẹn. Ó gbìyànjú. Ó ní kí n fi rẹ́ǹtì ilé. Tó o bó ti wá sọ làwọn èèyàn sọ pé ó ra lé. Ó ti gbé mi síbẹ̀. Ó ti yẹ kí ni ìwà. Bàbá kò tiẹ̀ tó yẹn. Àwọn ayé á sọ̀rọ̀ náà tẹ́lẹ̀. Wọ́n á sọ̀rọ̀. Fúnkẹ́ Akíndélé adúpẹ́ lọ́wọ́ ẹ. Mo dúpẹ́. Fúnkẹ́ gbìyànjú. Mo dúpẹ́. Àwọn òṣèré mi náà gbìyànjú. Mo dúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àtóyàn Àyìmakù. Àwọn náà gbìyànjú. Tóyàn Àyìmakù àtọkọ ẹ̀. Bẹ́ẹ̀ni wọ́n gbìyànjú. Òkìkí. Òkìkí Afọláyàn àtìyàwó ẹ̀. Àtìyàwó ẹ̀ gbìyànjú. Ibrahim Tata. Ibrahim Tata. Ó gbìyànjú. Àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tá a lè máa dárúkọ gbogbo wọn tán. Wọ́n gbìyànjú. Wọ́n gbìyànjú. Ẹlòmíì gan-an ni ká má dárúkọ òun. Ẹlòmíì ni ká má dárúkọ. Ẹ wá wo àwọn fans wa. Ẹ tún wá wo àwọn fans. Ẹ ṣe gan. Àgbà náà ni wo owó yín láyé. Ẹbí tẹ̀ tí mu Ọlọ́run máa fi ìlọ́po ìlọ́po rọ́pò. Mo dájú sọ pé àbùdí ìbọ̀dí òṣànà. Àbùdí ni tolókun. Àbùdí ìbọ̀dí Laguna. Àbùdí ni Tọ́lọ́sà. Ti Lagoon. Bẹ́ẹ̀ni Laguna. Ocean and Oceana. God will to your anything. Ọlọ́run ó bùkún yín. Ibi táwa ti ń rí comedy yé nìyẹn. Lágbára ọlọ́run. God will put to your everything. Ọlọ́run á mọ̀ gbogbo yín. Tí wọ́n bá ti wà ń bẹ̀ yẹn náà, ìrànlọ́wọ́ tẹ bá tún sì lè ṣe láti fi tún jẹ́ kí everything tún balance tán. Fúráwọn property tán bá fún wọn náà. Fúráwọn èèyàn kan fẹ́ fún wọn properties àní parọ́ fún yín. Àti máa develop ẹ̀ tó wọ́n máa kúrò ń bẹ̀ yẹn. Àwọn kẹsàn-án àwọn kẹsàn-án wọ́n ní a fi ń tọrọ bára mi. A fi tọrọ bára. Ntọ́ba rí kan. Nígbà tó mi ti ń gbé mi lọ́bẹ̀ sí mo lẹ́nu tọrọ. Eléyìí tí àfọ̀ọ́ mi wá gbé síta.